Akínọlá Àjàdí o. Akínọlá Àjàdí Àkànmú mo ní o gbéra ńlẹ̀ kò dìde toró ni ní sọjọ́bí rẹ̀. Akínọlá Adúmáadán. Èyí fún jòwó oníwà tútù bí àdàbà. Ọmọ tó dára tó tún dùn wò bọ́ọ̀dù òní ọlọ́run òní yóò fi ṣàṣemọ́. Kú oríire òní o. Ohun tó ń dùn nínú ọmọ ní ìbànújẹ́ láti Elédùmarè ọba òní tẹ́ níbi òpé níyì. Ohun tó fi jẹ́ síwájú ọ̀nì bàjẹ́ iyọ̀ ayé rẹ̀ ọmọ nínú ògbógbò rẹ̀ ọ̀nì wọmi. Gbogbo ohun tí rúwú yẹ́ ló ka àyà rẹ̀ pátápátá lélẹ́dùwà ọba mi ṣe fún ọkọ̀ oníburú fún ọlẹ́lẹ́ ọmọ nínú padà sí àìdá. Ọ̀ọ́nì mọ̀yà láyé o. Orí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ọmọ nígbà bọ̀dé. Oníjàrá ẹgbẹ́ rẹ̀ wàá rówó ránṣẹ́ wàá rí tajé ṣe. Akínọlá o. Akínọlá ọmọ Àjàdí mọ̀ gbóhùn ẹnu mi. Ṣèbí wọ́n ní àbùdí ní tolókun. Àbùdí mọ̀ ní tọlọ́sà o. Àjí òfìlé rẹ̀ ṣe bùgbé ayé rẹ̀ ó tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ ọ̀kan. Mo lóyá òdìlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Torí wọ́n nílé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ọjà rẹ̀ ó yálé bàbá tó bí ọlọ́mọ. Ìkòyí ẹ̀sọ́. Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́n. Ọmọ ogun lé mi bọ̀ ó di sọ́sọ́. Ìkòyí ní kàkà fóun kó sódò wọ́n sì mọ̀ gbógun lọ. Ọmọ àlè Ìkòyí nífẹ̀ẹ́ yìí gbọ́fà gbangba wájú ni bàbá wọn fi ń gbọ́ta. Ọjọ́ ogun fẹ́ kọ́ bàbá yín ẹyẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá Oníkòyí dìde ogun. Ó ní ìwà ayé kò tọ́ gbéra ńlẹ̀ kò dìde. Ó ní ẹ̀lùlù gbéra ńlẹ̀ kò dìde àparò gbéra ńlẹ̀ òdìdí ogun tó lọ. Ńlẹ́ ẹ̀sọ́ Ìkòyí o. Ẹ̀sọ́ Ìkòyí ọmọ àgbọ̀n tí yàrá ọ̀tẹ̀. Ọmọ gbọ̀n tí ní ìmẹ́sì. Lẹ́yìn ẹsẹ̀ ẹ̀gbọ́n ìgbọ̀n kò jẹ́ kẹ́sì Oníkòyí ó rogun. Ogun àjàwẹ̀ iná sí mẹ́jọ omi o. Ogun ojoojúmọ́ ló mú ní ẹ̀gbọ́n tú mi lọ. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n yìí. Ìkòyí ẹ̀sọ́ ọmọ ajílẹ̀ dògbà ẹ̀yìn ló máa dún lọ́pàá wàràwàrà. Igbó l'Oníkòyí gbé. Wọn ì máa gbénú gbòòrò torí nǹkan kankan torí ọdẹ ṣíṣe náà ni. Ẹ̀yin lọ máa kú wàlákà. Ọmọ tún wàlákà. Ọmọ tún sórí igi pa gúnugún jẹ́. Ìgúnugún àjòrí. Àkàlàmàgbò abala jẹ̀dọ̀. Kékeré tètè tó ló balẹ̀ tó balàkọ̀ ní tẹ́lẹ̀ bàbá wọn gbé bí yín lọ́mọ. Akínọlá Àkànmú. Akínọlá Àjàdí mọ̀ gbóhùn lẹ́nu mi. Mo ní wọ́n ní ọdọọdún làárọ̀ rògbò. Ọdọọdún ṣe gbóhùn làárọ̀ wò sọ ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ̀ ọ̀ní ọdún kànjọ ọdọọdún láwọn orí ọ̀wọ́ bí ìran. Ibi òní ṣe ọ́, wàhálà òní dé bá òní sì ṣe láyé tó wá. Gbogbo àrídùnnú rẹ̀ ọmọ nídìí ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Wọ́n nírò ń gbé sọnù nílẹ̀ ayé bí ó ṣe fi ọmọ. Àrídùnnú lọ jẹ́ nídìí ìbànújẹ́ máwọn tó ní ọ lọ́wọ́. Orí rẹ̀ ọmọ nígbàgbọ́dé nǹkan ní sí ọ́. Ó yẹ mo ní kò ní dá ṣe mọ́.